Olorun si esi ayo baba lola imisi emi awon woli to fe gbowo awon iranse re se se mi ati iyanu la ojo meta nilu Abuja o emi mi mo lana ko mi je mi rona la o emi mi mo lana ko mi je mi rona la o kasa grace apostolic church nigeria and overseas be daye mi se riji o se ade kale isoji ati isoru alagbara mi lutiti fe yesu bele peregede Abuja for Christ labia kori ile kun ayo igega re godo sini sisan tele your gates are open continually Isaiah 60 verse 9 to 12 bere lati ojo kari dilogun ti ojo keji dilogun osu keta 16 to 18 of March 2022 yin ni alakale to Wednesday 16 ati Thursday 17 isoji ma waye o bere lati ago merin role ojojumo isoru eru jeje olubori ogun ni yo tele ni Friday 18 bere lati ago mejo asale dile makalele ore o tete ma bo wa gba igunse itusile ati dande owo Jesus Christ ya Christori omo Olorun nibi ti ase adura yo ti ma se nimo na wa lona ileri imuse gbo re fun Pastor Osi Chukwu Eze Regional Superintendent ti o ma gba ogoro awon ojise Olorun lalejo oni soji to nbo nibe ni baba wa ninu Oluwa Woli Ezekiah Oladeji JB CS General Evangelist be ni awon iranse Olorun jankanjankan yo ma wa ni kale lawon bi Pastor Eso Oladele CS President Worldwide Pastor EO Odejobi General Superintendent Pastor EO Omotoso Regional Evangelist won yin ni awon ti o ma fori emi fa wa Olorun kale nibe Chris Morgan omo ba kikita Sesson Moses Joy Rich Olowo pe awon akori CS medaya mi se region emi mi ma lo lugbalejo agba e je ka jo pade ni the Velodrome M.K.O Abiola stadium Abuja wa ye o ni lo bibo irorun lo bade tori pe oko ti wa nle ni se pe lati ko awon eniyan wa sibe laye kaye te ba wa kaakiri Abuja olukade ijo Christ apostolic church medaya mi se region o da mi loju mi iwo na ba le wa nibe olorun yo gbo na ara sekun fun o Jesus ni oluwa are mo lekun lana ko mi je mi ran na la o